Ọ̀yọ́ nípa àmì tó tọrọ ẹnu. Ẹ ṣé ẹ káàárọ̀. Ẹ jẹ́ ká lọ rè kí Ọ̀yọ́ wéré o. Torí Ọ̀yọ́ kọjá kan ìlú kọjá bùtẹ́. Ọ̀yọ́ máa láàfin. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dẹ̀. Àwọn ọlọ́mọ Àtìbà. Ẹ jẹ́ àrọ̀ Ọ̀yọ́ lé o. Ọ̀yọ́ Aláàfin. Ìlú ọlá ló jẹ́. Ẹ bá nǹkan mọ Ọ̀yọ́. Àkàndá Ọlọ́run máa ná jẹ́. Ẹ káàárọ̀ ẹ jẹ́ àgbọ̀ lẹ́ẹ̀kan sí ìṣẹ́jú kan náà ni. Ẹ wọlé o. Ẹ bá mi ṣe o. Ìyáwó ìlú nínú Ọ̀yọ́ o. Ìtọ̀yọ́ bá ó kẹnu. Ọmọ Ọ̀yọ́ tó ń kẹnu. Ìsálọ bá ṣe wọ́n. Lékelèké Ọ̀yọ́ funfun. Kì í yá ẹlẹ́fun tó wáyé. Bẹ́ẹ̀ ni. Èlìdè jọba fún ìran. Ìlú Ọ̀yọ́ jọba fún ayé. Ẹ ṣé ẹ bá mi ṣe ẹ jọ. Ẹ̀yọ́ ará Libya, Liberia, Ethiopia ṣe ẹ. Ẹ jẹ́ ká lọ rè ní Ọ̀yọ́ wéré o. Torí Ọ̀yọ́ kọjá kan ìlú kọjá bùtẹ́. Wàláì. Ọ̀yọ́ Aláàfin. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dẹ̀. Àwa lọ́mọ Àtìbà. Ẹ jẹ́ lọ Ọ̀yọ́ lé o. Ọ̀yọ́ Aláàfin. Ìlú ọlá ló jẹ́. Ẹ bá nǹkan mọ Ọ̀yọ́. Àkàndá Ọlọ́run máa ná jẹ́. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé ẹ káàárọ̀. Ẹ káàsán. Ẹ kú ìyálẹ̀ta. Ẹ kú déédé àsìkò tí gbogbo bí ẹ̀yin ọmọ Yorùbá ṣe bá wà. Orúkọ mi ò tí ì yí padà. Ààrẹ Abdul Moruf ni orúkọ tí bàbá sọ mí. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dẹ̀ ọmọ Àtìbà. Ọmọ ajowú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkun àjìfà. Ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́ ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìdómògún ni mí Akínlàjà. Èpò tí pọmọ yẹ́ ẹ̀ tó ń torí ọmọ ọlọ́mọ. Èpò tí ò lọ́kọ ọkọ̀ tí ò lọ́kọ fẹ́. Tó mú un kínkínní tó fi gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ. Ọmọ ńládé Aláàfin ò ládé. Adé aládìkún la gbà fọ́láàfin. Bẹ́ẹ̀ ni èmi lọ́mọ ọ̀dọ́kọ lábàtà bomi jùdí. Ọmọ ògbójúlé yangbọ́n ọkọ. Ọmọ mọ̀ìmọ̀ ìlọ́sàn mọ̀ìmọ̀ ìlọ́rọ̀. Ọmọ òríjọ kírojú. Oríkì àwọn bàbá ńlá bàbá mi ni. Mo kí gbogbo yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Ajà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá nìyàwó. Bẹ́ẹ̀ ni a sì máa ṣe tá a máa fi kú ni. Bóyá aróòótọ́ ń bẹ o. Bóyá arírọ́ ń bẹ o. Àmọ́ àní mẹ́fò. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń fẹ́ ṣe ètò mi kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá wà lórí kíní kó mọ nǹkan tá à ń ṣiṣẹ́ lé lórí. Mo hope pé ẹ̀ ń gbọ́ mi dáadáa o. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Ààrẹ Almaroof show ẹ ṣí àkíní yìí kó dé ibikíbi. Ẹ jẹ́ kí n wò ó bóyá èmi náà tún lè ṣí ẹ̀. Ẹ jẹ́ ń ṣí ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ wa yìí kò gba wàhálà. Ẹ má bínú mo ní láti ṣí ẹ̀. Bọ̀ mo gbọ́dọ̀ kọ́kọ́ júbà ẹ jẹ́ ṣí ẹ̀ sí àwọn. Ẹ má bínú. Ṣé ti gbọ́? Ṣé kíní clear àṣà? Ẹ jọ yín èèyàn ṣe rí mi because ń ṣe mi ìmọ̀ wà tó tún go dark. Ṣé ẹ rí nǹkan tí mò ń sọ? Ẹ jọ tó lọ lọ́hùn. Ẹ type ẹ jẹ́ kí n mọ̀ yín pé ẹ rí mẹ́sẹ̀gì yìí please. Please, why is it going dark? Why it don't go dark? Mo wà lórí live o àbí ṣé mo sí lórí live mọ́ ni? Ẹ jọ ẹ type ẹ jẹ́ kí n mọ̀ kí